iṣẹ́ tasọ́mùfù náà jẹ́ lọ́ta ọlọ́pọ̀ báyìí sí fún ọ. Ọ̀gá wa bẹ́ẹ̀ bí yóò lóde, òun náà ní pé kí ni à ń pè ní tasọ́mùfù, tààrin tasọ́mùfù, òun ló ti abẹ́ bí yẹ̀wò lónìí definition kẹ́lìmọ̀ àtasọ́mùfù. Eléyìí tó já sí pé ọ̀pọ̀ làwọn àtá fi mọ́ sọ nípa gbọ́dọ̀ yìí. Ohun tí kì í ṣe tiẹ̀ tí àwọn oníṣú fi ọ̀gbà lérò ni ọ̀pọ̀lọpọ̀ mọ́ pè ní tasọ́mù lága kẹ́lìmọ̀ tasọ́mù yìí. Eléyìí lọ ayé láti fi láti bẹ̀rẹ̀ iṣẹ́ tasọ́mù náà ni ká sọ kẹ́lìmọ̀ máa ń yà kẹ́lìmọ̀ tasọ́mù ní bí àwọn oníǹkan ṣe mọ kẹrun sí àti bí wọ́n ṣe gbé kalẹ̀. Nígbà tó ní ìyẹn wá lọ wá ní báyìí ní ìyẹn ní tí wọ́n tó ní ìyẹn máa ń gbé bẹ́ẹ̀ kọ́ eruru ẹ̀dá ní. Tó kẹ́lìmọ̀ tasọ́mù lọ́dọ̀ àwọn tí ń lò tó jẹ́ oníṣúfí ohun tí wọ́n gbà lérò pẹ̀lú ẹ̀ òun ló ń ra bẹ́yẹn bí ẹ̀ ní wọ̀nba lóyè. Àpá òjẹ́lẹ̀ náà. Mìnìyàn sí ilé ọ̀tọ̀ bàbá bẹ́ẹ̀ ní báyìí tó ná àdìbàdò dẹ́tọ̀ àdínákì ọtí ń tasọ́mù kí wọ́n bá ti ná ọ̀rọ̀ láti yé. Náà wọ́n ní kẹ́lìmọ̀ tasọ́mù ọjẹ́ gbọ́dọ̀ nǹkan àkọ́kọ́ ní oníjẹ́ tasọ́mù lọ́dọ̀ àwọn oníṣú fi nǹkan tó pín oríṣiríṣi yẹlẹyẹlẹ. Látara pé ó pín yẹlẹyẹlẹ yìí náà ni ọ̀dà ọgbà ọ̀ta fífi lójú tí wọ́n ní wí irúkú yìí nípa ẹ̀. Ọ̀gọ́ èyí tá a sì kọ́ ní èdè lápá ni pé wọ́n ní kẹ́fìrọ́tò ìpínlẹ̀ náà. Kẹ́fìrọ́tò asìmẹ́rì. Tẹ̀dó lu ayé ṣáà ọ̀fìn mùsà. Ayé ṣáà ọ̀fìn mùsà náà. Kí o kọ́ pọ̀. Imọ̀ tọ́ka lórí ọlá àjùlọ iyì ẹyẹ tí ń bẹ́fẹ́ ní tó ló pọ̀ jù. Ṣé kì í ṣe pàtàkì tó? Ẹni tó bá tí orúkọ rẹ̀ bá pọ̀, ó ń tọ̀ ń jẹ́ yẹn pàtàkì. Nǹkan tí orúkọ rẹ̀ bá pọ̀, ó jẹ́ nǹkan pàtàkì. Gbogbo ẹni tí orúkọ rẹ̀ ọba ti pọ̀ kọ̀ pàtàkì. Ẹni wọ́n sọ fún wa pé bí n dà bó ṣe wúwo tó bó ṣe ń ṣe pàtàkì tó ní èdè lápá ọdún púpọ̀ rẹ̀ ọpọ̀ ìjẹ́ bí ọgọ́rùn-ún márùn-ún pọ̀ ní ìdàníkẹ́ni tó ẹ gbé gbogbo ẹ̀ ìdààmúgbé nígbà tó ń lò. Tó látara wúlò tasọ́mù tó já sí pé kò ṣe é yọkó nínú ẹ̀sìn òun gẹ́gẹ́ lẹ̀sìn. Bẹ́ẹ̀ ọba ti ṣe kọ̀lẹ́ ṣíṣe ní tìtorí kó wúlò ọwọ́ ajé kí definition rẹ̀ ó ṣe kí ni kọ́ pọ̀. Àbá yóò pé báyìí ni eléyìí ó pé báyìí láti ẹni gbogbo ẹ̀ náà nínú ọ̀hún fi sọ kìkẹ́ náà. Eléyìí tí ọwọ́ pọ̀ yìí ni wọ́n á máa fa ọ̀tá ẹ̀sìn. Gbogbo ẹni wọn ní bá fi sọ̀tá ọ̀tá ẹ̀sìn ni wọ́n. Kì í sọ̀tá fífi gbogbo ẹni máa ń bẹ bí kò sí tasọ́mù tí ń bẹ bí o ẹlẹ́bọdún sùfí ọ̀tá sìláàmù ni wọn torí pé sùfí nìkan ni wọn lè mú tí wọn fi mú sìláàmù. Sùfí nìkan lágbára lè gbé lọ́wọ́ ẹ̀ tí agbára ó fi tẹnu sìláàmù nígbà tí agbára bá sì ń bẹ tá a bá rán àwọn ní sùfí kò sí ohun tí ó ṣe ẹ̀sìn. Náà àwọn ọ̀tá ẹ̀sìn wọn wà lọ afá àgbẹ nílọrin tipẹ́tipẹ́ àbá àgb wọ́n fọ̀ bí kí àtẹ́kùté bá ń pọ̀ ní báyìí ọ̀pọ̀ ìmọ̀ ọ̀dọ́ ẹ̀dá bọ̀. Ẹ ń sọ nínú àwọn tí ipò ẹ̀yẹ ló ti ṣe lọ pé nígbà tí ò sí sùfí láyà lẹ́bi tí ò sí tẹ́lifà ẹ̀ ẹ́ kò sí ìtumọ̀ kẹpa tó fún kẹ́lìmọ̀ yìí. Wọ́n sọ ọbẹ̀ ní ìtumọ̀ pa tó ń bẹ fún nígbà tí ò yé wọ̀ lò. Ohun tí ò dé kó dúró lójú apá àwọn nínú tó ṣòro. Àtọ̀ àwọn báwo kẹ́lí bá ń tún lórí àwọn àìmọ̀ àdúgbò tó tún á ní akíńkọ́tì ìtàsọ́rọ́ jù lọ́mọ kìnnìún rẹ̀ ti. Nínú
Thank you.
لعل أبرزها وما شهد صوت وفداها
So when you are man weak and leave, play a thing in the tarot. So our time say, I want to go to the only thing to Lord or to one on the dark, which is giving that the minimum that we can alone. Let that as well. Definition ti awon apa fun le 1000
لا أفضل. نسيتوني يبي مولينيرو. لا أفضل.
ولا سجود ولا سجود
Ah, ọgbọ́n àwọn professor tá kí làwọn professor sufi. Ẹni tí ọba jẹ́ sufi
prof, doctor, doctor. Ah, leave you a doctor of community of only get a home. Doctor, you need a doctor. Yo no le doy a la vida, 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 a
Tá voando com o malão.